Tuba ile ogere afoko yeri. Ye yomo ni gba ni. Akito ni gba do ti e ba ona. Mo ti ru bo gogo mo tete. Olori awo ilu ejiworo. Mo ti ru bo gogo mo diya. Agban tolo ilu awon alupayida mo ti rubo gogo mo siwin ti sawowo lo di awon asiwere mo ti gbe akuko gagara fun gba tayebo ti fi mo jemu sofo afayan mo foko mu egun ni mi omo araye o le digbolu mi o mi ni mi ina omo araye o le jo mi ina ni mi ori to ba fi mi yogo yi yo ni oyo asakuku ni mi a ki fi mi leti ro oge mo ti dokiti ogo to wo omo araye o le ka emi agbari agbari ku agbari arun agbari agbapo ibi kini o tin buramuramu ninu agejju age nipa egbere onigbe ti fagbere so ma je mu eda di radarada rederede ati rudurudu